ẹ đáp cũng sẽ phát biểu về quan niệm với một điều quá, ok, sau đó nó quan niệm, nãy mình có một số học viên ngon quá, sẽ ai qua một điều gì khác thì quá số quen ngon quá nữa, sẽ ai qua một cái sẽ nu giả lái là nữa, mình biết, à, bà bảo qua biết bao nhiêu chiếc chicken là chi, rải sản chiếc chicken đó, sẽ đi ai mà cần, có lâu có sao nữa quay luôn đấy. À, mình tôi chỉ biết cùng Google. Em tôi bác sĩ, à, mình là bạn này cũng có. Em đi cứ về đây, bây giờ bạn mình tăng tuổi luôn phim. Iwani, Olosi, Le, tôi nói bắt đầu phải đối xử bình thường nhiều là, anh đang thao là. To, ở ngoài đi về ngoài đây, ngoài đi phải đi, anh cho tôi phi cái nhà. Mama vào đi. Cái mà bác quản lo chuyện của công việc. Chế ở trong một đoàn lo phi lo chuyện, ví dụ chỉ lo chuyện này, à, bố đi vào nó thà phải là. Eh mo ma e de ka yo mo ri pe awon police Nigeria boya bi alai ni kan se abi bi en ti o mo bi won se abi pe pe ni won se ah subhanallah o ti se joba ni ti won di meji won safu joba mo se wa ni sin oro mo ba buru se won ti nkan kan ba se le pere won gba compensation gogo ipo to ba le o jare mi o le di munu aye ti o ba ti je pe asafu joba ti o pelu ijoba gogo to ba se ti joba ba ri won la nu re ni bùn ọba sì láàrin òkùnṣẹ ní tó bí wọn àbíkò ló ṣe tọ so látàrí eléyìí ìyá ìwọ àmùdírù yẹn sí ìkàlẹ wọn arsenal ní tó sì ṣe pàtàkì ní wípé ní nígbà tán bá fẹ. Ó wọ́n fẹ́ ká sọ fún wọn bóyá àmùdírù wà àbí ò wà àwọn máa béèrè pé ká àwọn wá fẹ́ pa wá sí rìn ká máa lọ provide evidence. Wọ́n àmọ̀ ní àpọ́nlé kọrọ tí ẹ sí lẹnu wọn ni ẹsùn náà lẹnu ẹni tó lọ mẹjọ lọ rojọ ń bè kan wípé tó lágbájá ọmọ ẹni kan wá rojọ wá lọ ó lọ àkọkọ ó lọ ẹkẹjì ó lọ ẹkẹta ẹni tó wá mẹjọ lọ gbọ wá yọjú oníkùnrin àní wá ń sọ pé fàbílà ni. Ẹja sàkójú àbújú tó súnmọ́ ọmọ tí wọ́n lù láti ta wá tí wọ́n lù tí nǹkan ṣe tí wọ́n sọ fún bọ̀. Tí a kò kí ló ṣe ọ́ kí ló ṣe ọ́ tọ́mọ abẹ́rẹ́ ìjọ tó wá jù bóyọ̀ pé tó wá ń jẹun Yorùbá ní pé ń ta bábá ń di ìjọ ojú kó ń bò lára ṣe. Sobẹ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà káyọ̀ ọlọ́run ta bàṣà lékún dáadáa fún wọn. Wọ́n jẹ́ ẹni tí wọ́n yìí fẹ́ dá wọn fẹ́ gbọ́jọ́ apá kan dá fi tẹ̀lé mí lẹ lọ́fà tó fi retí pé àfi kí wọ́n dúró ọ̀wà tó láwọn ni wọ́n lọ́rọ̀. So tábáwá dé ní ìjókòó ọ̀dọ̀ gbogbo ọtọ bá ní pé mùdúrù kan lọ pẹjọ ìṣẹlẹ nínú ìtàn ara rẹ bàbá mùdúrù mẹríkà sí bàbá mùdúrù mẹríkà sí àwọn ni wọn ṣe kí ni àwọn ni wọn kọmpẹtíṣọn ipe nǹkan báyìí lọ ṣẹlẹ so wọn wà ṣe kí ni wọn wà ń kalẹ báyìí lẹgbẹẹ kan alimọ abdulhakeem rukutu bí wọn ṣe kí ni. àwọn náà wà ń kalẹ wọn jọ máa wá fún wọn lẹjọ rẹ. if there is witness ní ẹgbẹ kí ní ẹgbẹ kejì àwọn náà w bia de witness so won le fun won lanfani so to ba wa se wi pe ni leyin pe ninu law of evidence se ke ma binu won pa won kini ke ni pe primary evidence and secondary evidence so ninu primary evidence ohun na ni pe ni isoro eni to loro abi nkan to le fi tender re ke nkan na re so ninu e ni pe ni won wa lori ijoko àwọn tí taba ya photo se sanu mu fọnà papa ri won yin ki lokan wa nigba won ti ton ba wa nbe so tó ṣe kí wọn ní ìdìbọn jókòó ni kí máa ya fọtò wá kí ló máa jẹ. so bẹ́ẹ̀ sì ni ẹgbẹ́ kò bá àbámu dìbò mẹ́ríkà sí àbí wò ló ṣe torí pé ni ẹni tí aig bá pè é tí ò bá wá lọ tí wọ́n fún ní pòtọ̀ ọjọ́ báyìí pàdé wa tí ò bá wá ní last week tí ìtọ́jú òkè lọ́hùn bàbá ní excuse yìí pé ní àwọn ṣe fìdáwù tọ títà náà ìgbà yìí ní sẹ́mọ́ pé wọn ò wá ṣé ẹ fẹ́ pé wọn ka aig kún ni àbẹ ẹfẹ pé àì dùnún pẹlú nǹkan tọmọ tọta lè kà kún kinrin tí wọn ò rí sí nǹkan tán àbí wọn fẹ sọ pé gbàdá kan. ọlọpàá ni bóyá ó ẹnìyàn ẹdẹ síwájú ọlọpàá lọ ni àbí. dáṣà àwọn ọlọpàá ni wọn dámọ kankan ọlọpàá nàìjíríà nàìjíríà police force npf. so tó bá tí oníkùnrin bá lọ mọ tún mọ. tọ́lá mọ̀ tún mọ̀ nígbà náà wọ̀ wá abájọ́ àmọ́ sọ nǹkan bẹ́ẹ̀ wọ́n jẹ chicken ni so bó bá yẹ kó mọ̀ fún mọ̀ tó ń sọ yẹn ni ò bá wò ẹnu ẹ ò bá gbẹnu ẹ sọ̀rọ̀ ní ò bá gbẹnu ẹ sọ̀rọ̀ ní ìyá ẹ wọ́n jẹ bí wọ́n jẹ chicken lẹ́yìn tí wọ́n ti pè wọ́n kó wọ́n wà nínú láìpù rẹ̀ wọ́n wá pè wọlé. tó ẹ dákun ẹ èmi náà máa gbọ wípé mo dìrò wa wọlé gbà tó wá pé mo dìrò wa tọ́lọ́ pè wọlé wọ́n pè wọlé ọlọ́run dákun ma ṣàlékún ma ṣàgbéga fún gbogbo wa o ọlọ́run máa yẹyẹ wa o ọlọ́run máa sọ wa di igbákulẹ̀ o. ọ̀rọ̀ yìí ó dàkó ti fẹ́ máa di nǹkan mi. ẹ ṣáàgó. torí mùdírù mẹ́ríkà ṣe ní sùn pé mùdírù àwọn ju
àwọn lẹ́fù gbogbo àwọn program tá à ń ṣe lórí kíní yìí lọ́rẹ̀ torí bá ẹgbọ́n bọ́n bá sọ táwọn ọmọ tẹ̀síwájú wọn ni àwọn ìmọ̀díwò ráyè gbogbo yín wọn ráyè wọn ráyè gbogbo social media àmọ́ bàbá ní ohun tí wọ́n ń ṣe bàbá ní ohun tí wọ́n bísítì ní àwọn mọ̀ pé wọ́n lè máa wo oníkùránì ṣe ṣe tòtara fẹ́ gbọ́ tí mo lérò sọ nígbẹ̀ ṣé mo lérò sọ páwọn ò wá ni àmọ́ náà wọ́n wá torí pé ẹ̀rọ gbogbo àwọn ẹ̀jẹ̀ bọ́ọ̀ dáhùn tó ẹ̀rọ kò ṣe ń gbọ́ ohun. Àkọ́kọ́ ẹ máa bá tún kí ni ń play ẹ̀ dàpọ̀ èmi rí wípé yẹ̀yẹ́ ni kí kúrúkúrú àyè bó ṣe ń ṣe sí mú lérò ní mọ́ríkà sí gan ni èmi rí wípé ó jọ yẹ̀yẹ́ o ẹ̀ dàpọ̀ ṣe ẹ̀ tún máa gbé mínísì ẹ̀ gbogbo àwọn jẹ̀mọ́ ta fẹ́ gbọ́ ní tí wọ́n fẹ́ play gbogbo àwọn ẹ̀ dàpọ̀ ẹ̀jẹ̀ká wo àti ẹ̀ dàpọ̀ ẹ̀ bá gbọ́ ṣe mo fẹ́ kí gbogbo àwọn jẹ̀mọ́ ẹ̀ dàpọ̀ ẹ bá wa wo bí attitude orí kùránì sí mùdírò ìmọ̀lẹ́ nígbà tí mo dúró pé wọlé ẹ wo ṣe sí orí kùránì sí mùdírò ìmọ̀lẹ́ ṣe ká pé wà ọmọ tó yọ sí ni àbí orí tó o pé nọ́mà ṣùgbọ́n a fi mùdírò ìmọ̀lẹ́ sí lọ́dọ̀ tí wá kódà bá a bá tiẹ̀ ń ṣètò ìgbọ́n ṣe ìdáwọ̀rọ̀ padà fún mùdírò ìmọ̀lẹ́ àbí tàbá ṣe lè dọ́jà bàbá pé èèyàn ẹwùgbà tó kọ́kọ́ pìkì kọ́ yẹn ẹ ti rí wípé irú rapọ́ tó ń bẹ láàrin oníkùránà àti mùdírò ìmọ̀lẹ́kàsì gan ìdánlá ara ṣe yí ó ń tọ́ka sí wípé tó ẹ ká má ṣe ní ẹ ká má tọwọ́ bọ̀ bẹ́ẹ̀ ẹ mọ̀ lọ́bẹ̀ ẹ mọ̀ parí ẹ bá a sún mẹ́yìn díẹ̀ ẹ so ẹ rí gbà tí oníkùránà kọ́kọ́ pìkì kọ́ mùdírò ẹ rí di bó ṣe ń bá mùdírò sọ̀rọ̀ ẹ máa ṣe rí wípé tó ìlànà àní sọ̀rọ̀ pọ̀ pa ẹ̀ ẹ wá wò gbà tí mùdírò náà á sọ̀rọ̀ ẹ pé o ibi tí mùdírò tún ti wá ń kí wọn kú iṣẹ́ mo gbọ́ pé nǹkan lè sọ pé àwọn irọ́ wọn irọ́ tèwo tẹ pé mùdírò sọ pé ní àwọn ọ̀wà tó torí pé n tí wọn kúrò ní wọn tú n tó ní òun tú tó ń bẹ tú sí wípé mùdírò mákàsí ń jẹ chicken àti fried rice àbí kílódé náà jẹ nílé òun ni wọn ò bá wọn wá so ìwọ ti ṣe ìfowópamọ́ yẹn pé wọn ò wá nísìn mùdírò wá pè wọlé sórí programu ẹ láti ṣe kí ni kílẹ̀ ẹ ká gbọ́. ipe àmọ́ dáhùn lóhùn kódà wà ní. so àwa gbọ́ ẹ̀rọ ajẹ́ kí gbogbo wa náà ní sika farabalẹ̀ ká gbọ́ ṣé lóòótọ́ ni pé mùdírò wá ṣé mùdírò fẹ́ pè láti sọ dákọ̀ pé àwọn ò wá lóòótọ́ àwọn jẹ́ chíkínì àbáwọn wá ẹ máa wá wò ó nísìn ẹ wò tẹ̀lísì ńlẹ̀ ẹ wò wípé mùdírò gan ò wá sọ sáwọn wá àbí wọn ò wá ọkọ ni irọ́ wọn ẹ bá mi ẹ kú iṣẹ́ tó ẹ wá jẹ́ àgbọ̀ nísìn àwa wò pé ok kí ni evidence wo la fẹ́ mú nínú gbólóhùn yẹn pé wọn wá àbí wọn ò wá. ẹ̀ ń tàbí wọ́n pé n tó sọ yóò kọ́ ni. ẹ ó ṣe la. ọlọ́run ẹgbẹ́ òun. ẹ wù bí ń ṣe. ṣẹ̀wò tí bámu dúdú sọ̀rọ̀. kọ́lọ́mùbá kúrò kó ṣàánú wa
Allahumma ko da kun kuma ye yewa o Allahumma Olorun oni du da won Yoruba eyin Yoruba da pe ti gbo awon Yoruba da ti gbo wa lo ta balagba ba fi le so kuku dimo se won ni gba na pe pe kinu won so mo ti bi dalawa de die so won la won wo yi pe mudir odi mudir lori ru program bayi Abi se abi pe to a ti o pe bi di ma so je pe lo to ni mi lo won si so be abi lo to ni nje o lo to ni pe mo nje un le temi won si so be abi mo lo won lo a wo be so ro ni bayin abi so won pe won fe mo lo si wa o lo so ba won wa awon to ri wa lohun ti won da wa mo won mo pa won ri wa abi awon to ri wa ta so la mo sira wa mo mo pa ni ra ti won de mo wa so awu ni lo si gbogbo be so to ba n je pe ete lo nda ni pe ka won eyan ka le ba e mu picture won wa so won wa o ti won ba wa a so mi pe yen din ru bi position ti mu di ru je ko wa ha gege bi khalifa sheikh adam si ru ke si o din position mo ko ti won ba wa ai wa won na tu pon wole abi tori pe o sa bu ko joba to pe won deni ko sa bu ko joba da lo fe sun o e ke yo ton gba tori pe o ye Nigeria ni be ni so ka Nigeria lo wa pe won so ro ju so wi wa won ko ma kon ni wa ba won ai wa won no tu ma kon ni ba won so ki won ta ki lo nyo lori e alagogo won ta bu ko marika isan ba wa ele keji pe won wa won ta bu ko joba oye joba ni won gbe lowo legbe kan oye marikas legbe kan mo diru ni marikas oye bantas nu ni oon oye ijoba oye ijoba oye Nigeria so ki ka ko sare ya lo sibe oro ni Quran to pa won la ri pe o ra ko n lo fun ni oro so ni isin to ba ye ko lo wa fun oro so mo a be gbon ni e fe so fun e pe to wo ni Quran so re nu e to n le yen ah o mo pe nkan e wa nle o so mo pe ti Quran e to ti kutu bi ba fe gbe ah O ma lagun dada la wo don si gbe yin la gbe eh won te ti gbe won invite yin la gbe so you won don se no wata kini haraka kutubi ah so waka kutubi se fi islam bi ni temi ya so o mo mo ko ni sane to po mo mo ko ni sane to po ero go to anda o wa change page abi so wa mo pe gbogbo so ro gbogbo to se yen ti lo ni won si download e so won ni o wa so re di ti wu le bi so ba ati so ko ere so ko ato so wa change ati change page ni si ati change page ni si ya gbogbo to ro gbogbo sa fun yen gbogbo ro to sa fun yen towo ba se to gele bayi won ma mu e bayi pelu rorun so a moto ya to ba ma digba yen to gbogbo eyan na lo mo ipeto awon ni won koko bere ru eleyi awon ni won gbegbe se eleyi ka ni bi awon aru sunna gbogbo bi won se won pe won la won yoju gbogbo bo se pe won bayi la won yoju to ba daran so to ba ti gba ton ba bere si ni peyin na e ma sa o e ba lo bayi ke ina ma so update se o ri ya o beta pe won so update te ba si lo jo to ba si peyin na e ma lo so o de lo wa san awon san orisirisi ni o lo ko le wa ta kutu bi se ni islam ibn taymiya kutu bi ati se ka o ati gbogbo oru yin be na te don so o le pe awon a lo na o ti se tan ni se ba won defend ara won ni sin igba to ba ya te yin na ba bere sin ni defend ara yin to a wa wo awon de ni u laugh laughs best so I laugh longer ni so eyi ke yi to ba je nbe so awon ahadu sunna ni defend ara won bayi ni sin so gba kan nbo wa na te yi no defend ara yin amo ani ya lo sibe ju ani ya lo sibe so to ba tin ti e si ta ko ma wa soro ha ko ma so ahan kora gomo so bayi ni sin so kora go ba so ni sin o ti lo change page ore ti doro ni re se ko ti so sey bele wa la ko le awon de ti ka won ti toju e ka mo so ore ti doro ni re se so gogo nti won so awon eyan e mo eyan to nda kutu bi la mo pe gogo awon ni yi no ni awon na le foju ba nkan yi se e mo te yi na so si kutu bi so si kutu bi ko ba ti be ti yi awon awon si mo wi pe to eyan oro islam ni kò tí ì yé yín ni àmọ́ tẹ́ bá sọ pé ẹ̀mí pẹ́yìn ìdá ẹ̀ máa bọ́ta ẹ̀ máa wá sọ irú bó tó ń sọ yìí
abi o ko ti ki en doje the last time ha ko en doje the last time ki ba gbo woni e to ba ma gbo woni e wo la fun yin tori ko ni mo gbo won bo so ba fe to wo no ba fe ko re si dogo o lo bere ru eni to won lo bi ohun sa to lo sa si mudir to gbe ara wo ya to ba ti sa si mudir owo ni ba won pele pele won a lo bebe ni o pada lo bebe ni anybody o le fi ese abi nkan to ba olorun re ko lo fi sasa be mudir ha bi pe o ho enu ke se o ko ti ma gbe gbe lo president senate president ha senate president e se bi kan ni awon politician ni won lo fun ni 7 years imprisonment abi 7 years imprisonment abi se ko mo yan ni ah o o ba ma je ke yan daran ni so ko ba mo to ba kun ohun oro boya o da e loju to ba ro bo boya o da e loju wi pe a do mo diru wa ah senate president won do so so mo na lo to won na ka won seyin fun jo fila lori won wi pe to ya won do bo fila lori e boya wa do mi bayi wa rojo so ka je to wa so wi pe to eh boya o e so ron ma jari ko se dada president ilu wa yi president ilu wa yi president Muhammadu Buhari to ba won na ba se awon ba ko lu fi to ton ba ku olori ofin lori oye awon na ba won ba wa nbe lo be ni so ko ba ko ya o fe ma ti si wa je ma wa ko ta o to ba ti change page ngba to ti change page nisin eh to fi wo pe o ma wa mo nkan to ma so nisin ah bo pa won nkan to so seyin o ti wa la ko le be ni ti esa mu na kan be ni ti jackman na gbogbo e na ni won ti file kale so as ko ti to ni te ba mo nkan te fe wa fe nu yin so yẹyin ló ma gba lẹta yín láìpẹ tẹ bá mú tẹ fẹ fẹ wọn ní ẹsà lónà kan náà ń bọ òun náà ń bá wa ṣe tẹlé mi bọ tẹ bá ti ṣọra tẹ bá ti ṣọra tẹ bá ti fẹ ní wa wótò wótò òun ma pè yín mùdírù wọn dẹlẹ fún yín invitation kẹrù bóyá fẹ ṣe ń sá fáwọn èèyàn bá yín fọwọ jẹlẹ kẹ mú ni so tẹ bá ti ìwọ ẹsà lónà kan fẹ bọ ta ní ìsinmi àṣẹ wàá gbọ nǹkan tó fẹ sọ léyìn so tá a bá rí wípé gbulegbule yín fẹ pọ àwa ń dìfẹ́ dára wa lásìkò yìí ni pé kó kùtùkùṣà máa lọ wọn dẹ̀ ń lọ ète yín ọlọ́run sì jẹ́ kó ṣẹ pẹ̀lú àánú ọlọ́run ọba ọlọ́run jẹ́ kó ṣẹ wọ́n ń lọ wọ́n ń bọ̀ ọ́ta so bọ̀ tó bá wá kọ̀ǹtínù àti ẹ̀sà lónà kan náà so gbogbo ohun tó sọ kalẹ̀ nìhun náà wà lákọ́lẹ̀ o so tó bá kọ̀ǹtínù lórí irú àwọn nǹkan tẹ́ wọ́n bá sọ ni àti oníkùn láàrin yẹn náà ó wà ojú ọ gbogbo bó ṣe jẹ sáàmù ní sáàmù dáadáa tí ó bẹ túmọ̀ kútú bí tí ó bẹ kútú bí sí kàkútú bí sí islam ìmìlẹ̀kẹ̀ yìí yà kódà wọ́n bẹ̀ ní evidence ní ìdíyẹn lọ ẹmọ tẹ̀já lọ jìnnà jù so lọ change page tún create page mi lẹ́yìn tó lọ wà mí tún lọ create page mi lẹ́yìn tó lọ wà mí ẹ̀sà lọ́lẹ́kà náà kóun náà create page mi kó tún bẹ̀rẹ̀ so gbogbo ohun tẹ̀ ń sọ ti wà lẹ́yìn tí wọ́n ti save ẹ̀ kalẹ̀ so má darẹ̀ láàmú kó change page kan so má darẹ̀ láàmú kó change page àmọ́ n táwọn ń pèpè fún ni peace n táwọn ń pèpè fún ni peace torí pé n tí wọ́n sọ wọ́n kọ̀ ní n tí mùdírù ń sọ yìí ó ya pa sí n ta àmọ àwọn bàbá wa nílẹ̀ yorùbá n tí wọn sọ lọpọlọpọ àwọn ọmọ tó ti kú ṣé kàkà máa lè dín ara rẹ bí wọn ṣe wá sínú yìí ẹ mú fídíò wọn kan wá ẹmú bìkan wọn wá tọ́sí pé mo àwọn musaabi anabi ní dẹ̀dẹ̀wò rẹ. kọ́dà kọ́dà bàbá ṣe kàdà mi rahimahullah ipe eye wa ni e se won bu so abe ni so bu sabe e wo iro kan tutu wa fe pa ka to lo si be oro panti iro kan tutu wa fe pa e o ni baba alagbaro mi eh tun gba kan so wi pe kan ma so wi pe oro di allah wa ni fabu re ra pe abu re se tun mo se e mo baba sheikh abdul rashid alagbaro mi sawun ki so oro di allah wa ni fun abu re ra awon ni mo so o se ko ni mo so se bi baba yin na lo so wi pe abu re o sinu won o tún wàá ń pa irọ́ lórí sójú lẹ́yìnwájú gbogbo àwọn èèyàn àwọn èèyàn dẹ̀ ń pàtẹ́wọ́ fún ọgbẹ́ ni òkú tó ń parọ́ yìí pé ìṣèbíràn tí aláwọ̀ ánìhùn náà ni sheikh alágbára omi máa ń sọ fún àbúrò rẹ̀ níbo ni wọ́n ti ń sọ fún sáwọn tí wọ́n sọ wípé kò sínú wọn kò sínú àwọn fáwọn máa ṣe rọ̀ tí aláwọ̀ ánìhùn fún o tún wàá ń parọ́ yẹn so yẹsà lúnẹ́kà ni jákúmàlì ni olùkura ni lami ni ṣe púpọ̀ tí yẹsà lónà kan náà tóun náà sáka kiri náà tẹ́lẹ̀ so ẹ̀yin náà bá kẹ̀ ṣe bí ọmọ kan gbogbo ẹ̀ ṣèbí ṣèṣìkútù bí ló ń lọ ọbẹ̀ ìbọ̀ ṣe invite yẹn ẹ̀yin ò ṣe lọ bí tí wọ́n invite yín sí. gbogbo ìpín dákúmọ̀ lè sí ní tọ́wọ́ tó kọ́ ọlọ́pàá dé máa ń ṣáájú mi tẹ́lẹ̀ ọmọ ọba tẹ́lẹ̀ ọmọ ọgbà gbogbo alẹ́ rẹ̀ ẹ̀ máa bá ń tó.